worry. Dollars. Oh, tí kankan. Tí a bá jọ wà ní ọ̀dọ̀ mi, mo lè fún ẹ ju 250,000 tó bẹ̀rẹ̀ yẹn lọ. Oh, sure. No problem. All right. Tójó mẹ́ta mo ní àbá àṣẹyìn àyìn ni òjẹ́ wá ní. Ojú yín rè ó ga ọ ní gbogbo ẹ̀ ń ṣe yọ̀tọ̀mí ní gbogbo ẹ̀. Ọlá ayé àtọlọ́lọ́ náà ni àbí. Ẹ jẹ́ ń ṣe gẹ́gẹ́ bí ṣe máa ń ṣe fún yín. Mo jẹ́rìí mo tẹ lọ́dún bí ń ṣe sanwó oṣù kọ́ ọmọ yín ni ìnáwó dojoojúmọ́ ẹni àfúnlépín nìkan mọ́kọ̀ ìnáwó. Ojú ògùn ní tì àwọn èèyàn rè olóbùkún kan aago òsì ló fún mi lọ́wọ́ ní ìmọ̀ bóyá máa ya aago jẹ ni ẹ̀yẹ ní àbá àgbàlagbà ẹ wò owó nìtàn lọ́yìn o ètò ìtàn di àkèrè owó ìtàn lápò wọ̀yọ̀wọ̀yọ̀ ẹ ti dá báyìí wọn wèrè ọkàn páàkì ọkọ̀ orí ibú kalẹ̀ ọkọ̀ gidi lóde kéèyàn má ti ẹ̀gbọ́n kọ́ wà tó bá fún un lówó ó ti gun ọkọ̀ lọ́dọ̀ mi ni. Báwo ni? Yes, sir. Okay. My usual card. Yeah. Yes, sir. Màá rí ẹni tó lọ. Yes, sir. Ẹ̀mí àbọ̀. Bàbá ẹ kú jọ́ mẹ́ta. Ẹ̀bọ̀ bó ló wà látijọ́ yìí. Ibi náà ni bàbá iṣẹ́ ni a kàn lọ sílẹ̀ sókè ni. Àbọ̀ ò ṣe mí. Bàbá mi ò tó bẹ́ẹ̀ kí mo ṣe mi ò tó bẹ́ẹ̀. Last time tí mo wá bí gbogbo àwọn boys ni mo rí ìwọ nìkan ni mi ò rí. Mi ò tó bẹ́ẹ̀ wọ́n rán mi iṣẹ́ ni. Bọ̀ àwọn iṣẹ́ tó máa ń ràn yín lòtẹ́ẹ̀lì yìí. Ó máa change bàbá. Ó máa change. Ẹ̀ta àti ṣúà. Bàbá o. Olówó tó fowó ṣáà. Ọ̀gbìn tiẹ̀ ní láti kágọ̀. Bàbá ṣé kó wálẹ̀? Ẹni à. Bàbá o. Anything ẹ pè mí. I'm at your service. Anything. No problem. Ẹ bàbá o. Ẹ kàn gbá mi láago. Ẹ ti gbórí wọlé bàbá. Ìsàbọ̀. Ẹ bàbá o. Ẹ ṣe gan-an. táwa ti ń jayé wa lélẹ̀. Very nice place.
wá jọ mí lójú mi náà dẹ̀ jọ ẹ́ lójú lẹ́ni. By the way kí ló máa like láti jẹ kí ló máa like láti mu. Well, anything. Anything. All right. Okay then. Ó yá lọ sínú kọ́bọ̀dì kó gbé owó tó wà ń bẹ fún mi. Jọ̀ọ́ ṣá máa yìnbọn jọ torí Ọlọ́run ṣùgbọ́n jọ. Mi ò ní ìbọn yìí tó bá cooperate. Ó yá gbé owó yẹn jáde. One time. Máa kọ pé máa kọ. Calm down. Ọmọbìnrin oore ni mo ní kí n ṣe o. Oore ni mo ní kí n ṣe ọmọbìnrin. Ó ní wo ló fẹ́ ṣe mí? Owó tó yẹ kí mi àti ẹjọ́ máa ná ló wá ń dá nìkan náà. Tọ́jú bọ̀lẹ̀! Tọ́jú bọ̀lẹ̀! Màá fìbọn fọ́ orí ẹ̀. Tí n bá gbọ́ màá fìbọn fọ́ orí ẹ̀ ni. Mo ní wá wà látẹ̀kan. Mo ti sọ fún ẹ pé kó má ronú gbogbo problems tó ní yìí àásọ̀ ọ̀fẹ́ gbà.